Olúborí bá ti dání sílẹ̀ ni. Mo fẹ́ kó ra kọ́ fún mi láti jẹ́ ìṣòkò òòrá. À ń jáde ń sípò là ń lọ ṣe fẹ́ lọ ra fún mi. Báwo máa ń wọ̀ ṣe ẹ́nẹ́sì ni? Yọ̀ọ́ kùsì máa kẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ti wà. Ṣé ń bọ́ láti ṣe ní o? Lẹ́nẹ́sù yọ̀ọ́ kùsì. Dédé tí ní olè mi lọ látọ̀jọ́ ẹ̀ náà. Dédé tí ní olè ẹ ṣáà ti mú kọ́ náà. Kélé jà. Fúnkẹ́! Màá gbọ́n wẹ̀. Èyí wa máa. Kí mi ṣe? Ọmọ àmọ́ alẹ́. Ògùdò. Dédé wọ́n mi ṣe dédé wọ́n mi ṣe àti ọmọ ẹ̀dùn ni. Dédé àwọn àti ṣe. Irọ́. Lẹ́kọ̀ọ́ bá tẹ̀ jáde kí mi. Àbí ṣe. Ìwé. Ìlú àná mi. Bámi. Ọmọ mi bínú àmì. Bámi ó yá. Bámi. Ṣé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Àti làfà ẹlẹ́sìn bámi gùdù. This ammunition go there. Bámi, ẹ̀ṣẹ̀ ń pànìyàn. Ẹ̀ṣẹ̀ ń pànìyàn. Ẹ̀ṣẹ̀ ń pànìyàn. Àti ràfà ìrẹ́ kúrò ẹ̀fọ́. Bámi, ẹ̀ṣẹ̀ ń pànìyàn. Ṣé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.